gbogbo àti má gbọ́ tí àwọn ọmọ karambà ní ọmọ òjíṣẹ́ ẹbọ yìí, àwọn ẹrú òòṣà, tí wọ́n bá sọ pé Islam ní Quran ní kí wọ́n máa pa ẹni tí ó bá jẹ́ mùsùlùmí tí ò ṣe Islam mọ́, ẹ̀rín máa ń pa mí ni. Èmi wá fẹ́ bi wọ́n léèrè pé nínú Islam tí wọ́n bá sọ pé ẹbọ ṣíṣe òní máa pààyàn, òun ló kó ìpànìyàn sínú, ká máa fi èèyàn ṣe ètùtù, wọ́n bọ́ ta wọ́n nírọ́ ni. Kí ló jẹ́ irọ́ ńbẹ̀? Tó bá jẹ́ pé irọ́ ni, jẹ́ n béèrè ìbéèrè méjì kan lọ́wọ́ yín. Gbogbo wa la mọ̀ pé ẹ̀dọ̀ ẹkùn májèlé ni, májèlé tó jẹ́ pé kò sí oògùn ẹni, béèyàn bá jẹ́ kò lè rú láláìláì, yóò kú ni, ọ̀run làálàá. Kí ló dé tó jẹ́ pé òun ni nǹkan tí ẹ̀yin yàn láàyò, tẹ́yin máa fi bá gbogbo ẹni tí kò bá ti bá yín ṣe mọ́, tó bá jára yín tẹ́lẹ̀, tó wá lóhùn ò ṣe mọ́, tẹ́kùn lẹ́ fi máa bá wọn jà, àbẹ́ni tí ó bá tako ntẹ́ gbé lọ́wọ́. Ẹ̀kejì ni pé nínú ẹgbẹ́ awo yín tẹ́ ẹ máa ń ṣe, iṣẹ́ kí ni iṣẹ́ ọlọ́bẹ, ẹni tẹ́ ẹ yàn gẹ́gẹ́ bí ọlọ́bẹ, tó jẹ́ ọlọ́bẹ, tó jẹ́ pé oyè rẹ̀ ni ọlọ́bẹ, iṣẹ́ kí ni iṣẹ́ rẹ̀, kí ni máa ń ṣe? Gbogbo wa la mọ̀ pé ẹgbẹ́ tí wọ́n máa ń pè lọ́lọ́bẹ, àwọn tí àwọn alápàtà ni wọ́n máa ń pè lọ́lọ́bẹ, tí wọ́n máa ń pa ẹran màálù àbí èyíkéyìí ẹran mẹ́mẹ́ tá a máa jẹ. Iṣẹ́ kí ni iṣẹ́ ọlọ́bẹ tẹ́yin yàn nínú ẹgbẹ́ yín? Ṣé ń pa màálù fún yín jẹ ni, àbí ń pa ẹran àgbò? Ẹ ṣàlàyé fún gbogbo ayé kí gbogbo ayé ó gbọ́. Ẹ ṣàlàyé iṣẹ́ tí ẹ̀ ń fi ẹ̀dọ̀ ẹkùn ṣe àti iṣẹ́ ẹni tẹ́ ẹ yàn gẹ́gẹ́ bí ọlọ́bẹ nínú ẹgbẹ́ awo tẹ́ ń ṣe. Ẹ̀yin ẹlẹ́bọ yìí náà ni o. Ẹ ṣàlàyé fún gbogbo ayé. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá sọ pé ẹ máa tú Kùránì wá ní ìtukùtù, ojúlówó ọmọ Yorùbá náà kò ní dákẹ́ láti máa sọ àwọn àṣírí tẹ́ ẹ rò pé amawo mọ́rò nìkan ni ọmọ. Ẹni tí ó bá yín ṣàwó náà mọ̀ o, ṣùgbọ́n ní tá bá fẹ́ jẹ́ ó bàjẹ́ oníbà ṣe la fi dákẹ́. Ṣùgbọ́n nígbà tí ẹ sọ pé ntẹ́yin náà fẹ́ máa ṣe nù, àwọn náà máa bá yín ká àtàtì gbogbo ayé ó máa gbọ́. Torí ìdí èyí, ìwọ tó bá lérò pọ̀ fẹ́ darapọ̀ mọ́ wọn pé dáadáa ní bẹ́ńbẹ́, aburú tí ń bẹ́ńbẹ́ nù o, tó bá darapọ̀ mọ́ wọn, tó bá padà rí aburú tí wọ́n máa ṣe, tó wá fẹ́ sá padà pò ṣe mọ́. Iṣẹ́ tí ọlọ́bẹ ń ṣe nù o, sì mọ̀ pé wọ́n padà nù ọ ní ẹ̀dọ̀ ẹkùn. Mo bẹ ọba Allah kó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa o, iṣẹ́ ọwọ́ wọn nù o.